Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín Ẹwà Èdè Yorùbá. Orúkọ mi ni olùkọ́ Michael Adé Ọmọolóyèdé. Àmọ́ ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n fìbà fẹ́ni tí bá yẹ fún ọba mi Èdùmàrè, ọlá bàbá tí mọ̀mọ́ mi yan, jọ̀jọ́ àgbò tí mágbò mi níyì, ọlá bàtà tí módò mi ṣàn. Bàbá ẹ ṣé, mo dúpẹ́ tẹ́ mú wa wà láyé rere. Lónìí, òwe Yorùbá tá a fẹ́ wò sọ wípé a kì í mọ̀ rìn kórí ó má mì. A kì í mọ̀ rìn kí orí ó má mì, tó túmọ̀ sí pé kò sí bí èèyàn ṣe lè rìn tí orí ò ní mì. Orí ò lè wà gbọgbọrọ kó kàn wà gbọrọ gidi láì mì tí ènìyàn bá ń rìn. Ìtumọ̀ òwe yìí ni wípé kò sí bá a ṣe lè ṣe tí ò ní kù dẹ̀dẹ̀ síbì kan. Kò sẹ́ni tó pé tán pátápátá. Ni Yorùbá ṣe máa ń sọ wípé kò sí bá a ṣe lè mọ̀ rìn torí ò ní mì. Kò sí bó ṣe lè ṣe tó lè tẹ́ ayé lọ́rùn. Kò sí bá a ṣe lè ṣe. Òwe tòní a ní rí jù báyìí lọ. Kò sí bá a ṣe lè rìn torí ò ní mì. Nínú ohun gbogbo tá a bá ń ṣe, a máa gbìyànjú láti ṣe déédéé. Síbẹ̀, a ò lè tẹ́ gbogbo ènìyàn lọ́rùn. Má gbìyànjú láti tẹ́ gbogbo ènìyàn lọ́rùn. Bí bẹ́ẹ̀ kọ́, wàá ṣe kọjá ara rẹ. Kò sí bá a ṣe lè rìn torí ò ní mì. A ò ní rí jù báyìí lọ lórí ètò wa Ẹwà Èdè Yorùbá. Títí a tún máa fi pàdé níjọ́ mi. Ó dàbọ̀.